wa latagba lukara bi ejere eyi ti awon ojogbo esi ti won gbe kale e mo wule e mo rora so the online programs ana qad hana ta'udu liwahati liman kayta sudu yada bikum sayasadu liwujudu wa yaqibtu almustabidu lanidu شبابنا هيا إلى المعالي وصعودوا شوامخ الجبال هذا بيان للنو على يغان غوري على يبولون تيويري أيو دولانبا أيو الإسلام أمو بوا أيو فوجو ينونجة أيو فتي ينجي وارو لوري إسلام أتكيني وانك بني وجو نصوفي بلوا وطني بلوا وجهابز من العلماء الثقات الذين يخرجون الدلائل القاطعة عن الإسلام والتصوف من الكتاب والسنة أوا فات wọn tó gbangba suno ye ti won ki soro pelu ife nu won nitori wipe wa ma yantaqu an al hawa innahu illa wahyun yuha awon gan ni won ma da gbogbo agbaye leko ko si ebu ko si eleya meya ninu awon ti won ba so eto yi yo ma waye lori amohunmaworan al islam and civism tv ayuha al mushahidun al kiram wal mushahidat al karimat se ti seto se ti mura sile gbogbo eyan lolufe te fe ma wo wa te je ni apale e ma bo wa e tele wa ka lo ojo meta ototo leto yi yo ma waye so woroyin ojo akoko ojo aje monday al adab wal akhlaq morality and ethics in islam awon eko ti islam ko wa ati awon iwa bola bi oluwa se salaye e mo gbo e ti mo wo lori eto yi ojo eti friday sa ilun khilafiyatun contemporary and controversial issues in islam awon ibere lori iyapa enu to nlo lowo lowo won mo se awon alaye re fun yin ojo abameta saturday atasawuful islam kini won pe ni sufi ojo ona weredi itan se bere awon eri to daju to ti fese mule gbogbo e o dori al islam and civism tv e ti o ma waye soju woran yin yo ma waye ni awon asiko ti awon eleto ba so fun yin lori social media account wa pelu ogun olohun ti won o de ni da yin lagara pelu oludari awon eto yi ti o ma salaye re bo ba se nlo fun wa samahatu sheikh al khalifa suleiman abdurrahman muhammad raji khalifatul qadri zamaniya uk and ireland oju te ma fi wo wa ko ni fo eti te ma fi gbo wa ko ni di allahumma rzuqna al haqa haqqan warzuqna ittiba'ahu يا سيد الوراء آمين يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي شبابنا لا خوف tẹ̀lé ìjọ kọ̀dìríyà ìwọ tó bá wà lẹ́mí rẹ̀ tó ń wò í pé ìjọ wo ló fẹ́ tẹ̀lé láwíyà wo ló fẹ́ mọ́ lọ láti lè mọ́ fi tẹ̀síwájú níbi sísun ọlọ́wọ́ bá láwùrà bí tẹ́fọ́ dalu wọ́tàálẹ̀ ò ilẹ̀ záwíyà tí nàlmú báraka ẹ mọ́ bọ̀ wá sí záwíyà tó wà záwíyà tó ìbẹ́ẹ̀dẹ̀ rahman al islamiyya ti kọ̀dìríyà ti asàmẹ́niyà ẹ mọ́ bọ̀ ní záwíyà tó ti ọlọ́jọ́ sunday wa ní aago mẹ́ta àbọ̀sán títí di aago mẹ́jọ alẹ́ ní 86 Belendin Road Peckham postcode wa ní SE154RQ London tó bá jẹ́ títí ọlọ́jọ́ friday ti záwíyà tó friday záwíyà wa máa ń bẹ̀rẹ̀ láti aago méje alẹ́ bí aago mẹ́sàn-án ó máa ń wáyé ní J.O. Richardson School Gilfrid Dagenham Excess postcode wa ní RM94UN àmọ́ tó bá jẹ́ títí special prayer yóò máa ń wáyé ní gbogbo ọjọ́ sunday tó bá gbẹ́ ìsìn oṣù ó máa ń wáyé ní 86 Belendin Road Peckham postcode wa ní SE154RQ London láti aago mẹ́ta ọ̀sán títí di aago mẹ́jọ alẹ́ èyí ni máa ń wáyé Akhi El Karim ọmọ ìyá tójú kò sí ọlọ́wọ́n ọba lọ ẹ̀sìn lolúwọ́ bèrè bàbá de gbangba lẹ́yàmọ̀ látara ẹ̀sìn náà ní gbàdúrà yóò ti mọ jẹ́ títí ẹ̀ àlùfáà àwọn àgbà tí wọ́n mọ darí wa àwọn ni jalalatul khalifa muhammed suleiman abdulrahman muhammed raji khalifatul qadri yasamaniya uk and ireland khadimu awliya irrahman ti baladi nigeria hafizahullah wa ra'a gbogbo yín lámà retí o ní àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí èyí tó bá fẹ́ wá ń bẹ̀ ọlọ́run ó mọ̀ fún wa ṣe màá sálà. زاوية القادرية الثمانية زا بشراقة يا
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد صلاة تنجينا من جميع العوال والآفات وتكفينا بجميع الحاجات وتعيننا بجميع السيئات وترفعنا بها عندك الدرجات وتبلغنا بأقصى غايات من جميع الغايات في حياة وبعد الممات كن يوم يواتي ام بنلي السلام عليكم ورحمة الله وبركاته لوري توينا ني الإسلام and Sufism ona ni etowa ti amangbiwa an baba wa Sheikh Nuruddin Ibrahim Al-Misri awon ni agbewa leni lori topic ti kona mo ya wa ti won ni ka treaty ni baba wa o ba wa treaty ni olohun ko gba bi ibada fun ni kokon wa ki gugu wa ki ajoko ki afidi le nkan ki agbun leni awon baba wa Sheikh Nuruddin Ibrahim Al-Misri kolon je kari won pe assalamu alaikum ya Sheikh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Bismillah ya Sheikh. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Was salatu was salamu ala ashrafil mursalin sayyidina wa habibina wa maulana Muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi ajma'in. Ihdina ya hadi 'allimna ya 'allama al-ghuyub. وانفعنا اللهم بما علمتنا وزدنا يا ربنا علما نافعا رب انعمت فزيد امين ادوبي لودو اولون اتورو عليكم كي اولون اتي جي اولون توپو دادا فون اوغا وا لولفه وا ني تولون سيوا النبي محمد صلى الله عليه وسلم اللهم بارك كنا كاري اوان ارا لي النبي اوان ما النبي اوان صحابه النبي اوان يوا النبي اتي بوغو اني تي با نتلي ريبا النبي محمد اوجو مين دال قيامه ki Allah masa fi awa na si inu won Allah na Olorun aki gbogbo awon olonfe eto Islam and Sufism be la ki oludari eto yi na Al Khalifa Suleiman eku akitiyan ati gbeyanju ni ori esin Olorun ko gba gbogbo e ni esin fun wa Olorun ko je ka ba nibi ti o ni ere Allah awon Olorun se be fun aki gbogbo omo ya muslimi lekale kan si wipe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh bakana la nkira wa pe aku ati lo ramadan were were ran ko fi wa sunna won ti olohun ti fori je olohun sa nunu osu yi ba ba ti sinu won yi to ku nbe yi na ko lo ma sa fi wa sinu won ko lo ma jo ka wa na ti ramadan o ba laye ti o wa lo be mo la lasan lo ma si be fun wa o ala na olohun nkan ti so pe okan da won ikhwa o bere pe ki a so npa o na ni oro aterku nabawi pe ka nabi o fi kini kan le ngbati o se yen so wa tumo si pe nkan yen ti di haram ni yen abi ta ba fi le se nkan yen o tumo si pe ati se olohun ati se bidia ni yen oro yi mo tan mo je ri mo so fun yin jo te ngbati pe mi pe mo ro pe o si ba se soro bidia toro yo ti ni jejade mo de ro ko boya afawa Sheikh Mutiola won ti soro npa bidia but ngba to je pe fe ke mi na wi nkankan si won ti da to je pe nigba oro telku na ni ko ni to je pe a ton repeat nkan ti won ti so daada lo titi mo a ke fe nu ba die die ni mo ba na ni so Olorun ko salukun daada fe nu ko kan wa èyí tí a mọ̀ ni pé kò sí bàtí bẹ́ẹ̀ sọ̀rọ̀ bídá àtọ̀pọ̀lọpọ̀ masáìl tó ń jẹ́ masáìl kìláfíà láwùjọ wa lónìí tí ń jẹ́ fàǹfà láàrin àwọn àlùfáà lágbàáyé kò sí bàtí bẹ́ẹ̀ sọ̀rọ̀ pa rẹ̀ tá a bá ti mẹ́nu kan ọ̀rọ̀ àtẹ́rkù ọ̀rọ̀ yẹn ò lè pé because níbi nínú tí ń jẹ́bi tí àṣìgbọ́ ti ń wá tó ṣe ń kírètì pé òfìdí pa àwọn ẹlòmíì máa rí àwọn ẹlòmíì pé àwọn eléyìí ò wọn àtẹlé tọlọrun àwọn eléyìí ò wọn àtẹlé tànẹbí nínú ibi tí ń fà onímọṣẹ àlàyé jẹ kan bẹẹ ìfúnna ẹlòmíì pọ ti láwọn ọ̀pọ̀lọpọ̀ ti láwọn gbólóhùn àwọn terminology tí wọn ń lò ẹ bá ní kínní yìí sá lè ṣe wa ní làmìyẹ fàárì rasúlù wà lásán sahábàtú wà lásán sáraf wà lásán anabi o se awon sahabi o se awon century to daju se bo ba jore ni o ti se elimi o so fun yin pe ma warada fi sunna ko wa nu sunna
لم يوني لم يفعله الرسول النبي لم يثبت عن رسول صلى الله عليه وسلم بابا النبي سيروه وليس دي سين أورو نواما نوي ترى اللي انتما مو يفي لأوي بي عادة بي تركو يو وتواني نو sources of law نينو اسلام سيستركو يو سو تواني نو مصادر التشرين في الفكي الاسلامي وتواني نو sources of law نينو شهداء اسلامي ejo ka jo wo ka wo kini awon fa so npe ka de wo bo lu seri ka pada so da awon fo ni usule fiki kini wa pe ni aterku fu wana definition la koko won na tin je terku tamini yayi oni ma lam yaf'alhu ar-rasul sallallahu alayhi wa sallam wala salafu salih min ghayri nassin yanha an fa'lihi aw ya'mur bihi won na tin je terku tamini bi oni na ni ta na bi ba fi le ti o se taari kan na awon eni saaju to ti lo ni to se ama waari na su ko si textual evidence ara alquran yo abadi sanan muhammad to so fun wa pe egbodo se kini ilu to ba ti waare ni to so fun wa pe agbodo seun gege be na la de to so fun wa wi pe egbodo ma se so kini ya o wa laarin meji ko se de to so pe e ma se ko se de to so pe e ma se ama ri pa nabi o se àwọn sọ ha báwọ̀ jìse kí ni wọ́n ẹ̀ ṣe bẹ́ẹ̀ làwọn ẹni tó ti sáájú gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe kí ni wọ́n ẹ̀ ṣe irú nǹkan báyìí tẹ́rùkù yìí initially àwọn àfáà pé sọ́nà méjì àkọ́kọ́ wọ́n ń pè kan ní tẹ́rùkùn àdẹ̀míyùn sẹ́rfùn tẹ́rùkùn àdẹ̀míyùn sẹ́rfùn níta nẹ́bí fi ilẹ̀ tí ò ṣe nítorí pé nǹkan òun ò tiẹ̀ sí láyé níta nẹ́bí ń bẹ láyé sallallahu alayhi wa sallam nkan yẹn ò sí láyé kò sí ti ń jẹ nkan yẹn jọta níbi ń bẹ láyé irú nkan báyìí àáfojú méjì wò nítorí bá jẹ ìbáadá ọdún kan nínú rẹ nítorí bá jẹ muhammadu àáfojú kejì wò nítorí bá jẹ pé kíní ìjọsìn ni àáfojú kan wò nítorí bá jẹ pé kìí ṣe ìjọsìn àwọn ètò bá ti sáyé ni ojú ọ̀tọ̀ ni ká gbé léèrè tí ìbá ṣe ìjọsìn tó jẹ nkan bí àwọn ètò ayé wa àpèjúwe àkọ́kọ́ òun náà ni anabi ẹgbọ rẹdíò lápèjúwe nísìn anabi olú kọmpútà anabi olú mọtò ilé búlọọkù táwọn ń gbé anabi ògbérú ẹ anabi ògbà yìí sì sára gbogbo àwọn eléyìí ẹnu gbogbo àwọn afáà kò wí pé kò ní nǹkan kan ṣe pẹlú ìdájọ halali ní fáwa àwa lè ṣe irú nǹkan báwọn a ní torí pa anabi ò ṣe ká má ṣe torí kò ní í ṣe pẹ̀lú ìdájọ́ pé sì yí ẹ mẹ́sì yìí nínú òfin ọlọ́run ọ̀rọ̀ ayé inú ni èyí ń kó sábẹ́ wáyà lóko mọ́lá tààlà mọ́ọ̀n ọlọ́run padà dáhùn nǹkan míì tá àti ẹ̀ tí ì gbà èyí ń bá wa láyé inú èyí dédé irú àwọn tó ṣe dédé tá a lè fi sípò òru kan báwọn ni tọ́ba ànábì láyé ànábì lò ànábì náà gẹ̀ẹ́sìn ó gbọ́dọ̀ kún mí so tí ń ṣe dédé bíi mọ́tò so ń jẹ́ wá sí ọ̀kan nù wàsáyé ló lè ti sọ láti nínú ayé ànábì means of transportation so àmọ́ tó wáyé pé báàbò lè bá dáàtì ni ibẹ̀ yẹn mistake ti ń wáyé tó wáyé pé ibà dáàtì ni n táà fi ṣe lọ́hùn ni àwọn àfáà ní irú nǹkan báwọn irú n táà nẹ́bí bá fi lẹ̀ nílẹ̀ ò ń ya ìbáadà ìran ìbáadà pé structure báyìí ò ẹ̀mẹ́ fi ń ṣe lọ́hùn táà nẹ́bí ọba gbèrú structure òun kalẹ̀ àlẹ́tọ̀ ká fi ṣe lọ́hùn structure tá nẹ́bí ọba gbé kalẹ̀ pẹ̀lú structure báyìí àá fi ṣe lọ́hùn àgbọ̀dọ̀ fi ṣe lọ́hùn kìí ṣe pé torí wípé ànábì ò sí tẹ́rùkù rárá bí kì í bá ṣe pé nítorí wípé al-aslufil ibada al-hazru níta bá sọ pé àfi ṣe lọ́hùn àá ṣe lọ́hùn ìpìlẹ̀ dájọ́ rẹ ni pé àlẹ́tọ̀ ká fi kẹ̀kẹ́ ṣe lọ́hùn àfi ń tọ́ lọ́hùn bá gbé kalẹ̀ lọ́nà báyìí pé ẹgbà sí ní lálẹ́ fi ṣe lọ́hùn so lápèjúwe irú gbígbà yìí lọ̀pọ̀lọpọ̀ tí mo ṣe mistake àpèjúwe náà wáyé ojú ẹ̀ fún wa ẹni mi sọ fún wa pé tọba fi yẹn nẹ́fìlà kan ọyẹ ká béèrè lọ́wọ́ rẹ pé sáà nẹ́bí yẹn rú ẹ̀ rí ọfìn yẹn nẹ́fìlà láti gbà wípé nẹ́fìlà tó fẹ́ yẹn yìí o sáà nẹ́bí yẹn rí ó wọ ọkọ̀ kan gbàwé ọ̀sẹ̀ kankan nísìn sáà nẹ́bí gbàwé ọ̀sẹ̀ kankan ọkọ̀ gbàwé irú ọjọ́ báwọn ni sáà nẹ́bí gbà rí ìyẹn kọ́ o náà ń yà là ń sọ làwọn àfa ń sọ ìyẹn ni pé lápèjúwe nísìn a ti mọ structure tá a fi ń kírun àmọ́ kẹ́nìkan wá ní irú ohun tó ń fẹ́ kíní tó ń fẹ́ mú wá o àyè ó gbé láti sùjúùdù ni yà wá parí sí kìyàmù àbí bẹ́ẹ̀ kọ́ ọ̀ọ́ni dájú kọ gábàásì ọ̀ọ́kẹ́yìn sí gábàásì ni àbí bẹ́ẹ̀ kọ́ àwẹ̀ kẹlẹ́gbà nísìn àwẹ̀ ń wò
yo wa jawe biribiri wi Saul ta ti ripa na mi jina mo gba rara tele so ti o nti oba ti change structure ta n pin se long en kankan leto ko gberu structure kan kan wa loto to ya to structure ta nabi fi lele fu wa pe bayi ni e fi se long iru terku baun biyan ba ni anabi o se ru e to wa gbe wa o se bi dia looto but ki wa se pe mo wa fe yan na fila ni se pe mo fe lawo le o wu mi ki yan na fila be ya ki yan na fila ogorun na fila lo wi majuma abi ti yan mejira ipa mi ka ara mi si gba na sa nabi yan ru eri iwu ku wile yan so yan iye yato logun to ba ye pe ona ti mo gba yan structure ta fin kirun ninu islam gege ni mo lo mi o lo structure mi to yato se ru structure ta nabi gbe ka le no se bi dia lokun gba to ba je pe ngba mo fe se mo fe gba we ni mo fe gba mi to lo el fajri ila goro bi shams na mo fe gba so mi o si gba we so ke mo ani mo fe gba be fo se ke ya ni sa nabi gba ro eri so ko so lo so fun mi oni lokun gba to ba je pe mi o change mi o jade ko nu ona ta nabi gbe ka le ka ma fi gba we e ri le le ti o fi ye wa nbe ni wi pe sayyiduna bilal radiyallahu anhu hadithu lalaju nbe ni bukhari pe anabi so fun wa pe anabi so fun pe oun gbo hashana alayhi fil janna oun gbo won bata re waju oni na aljanna ki lo se follow oun oni gaga to oun se follow enu de to kan lati ni pe to n ba ti lalu wala oun o di pe yen fila yen tolon ba ni ko o ma ko dara allah li tolon ba ni ko ni yen na fila oun o di pe oun yen anabi ni tolon bi se be fun na nu ni se mo pe ni bi bayi nisin ojo ye wa yi pe anabi o mo pe bi la n se nkankan ni koro folon iru nefila ti bi lasin yen yi ko ri pa nabi yen ru eri abe nikan yen ri be bi tin ba ni salawa lawo nefila to lodo ikin wa yen fura re loru pe je nse bayi but kini yen nabi pada endorse e o si di sunnah takririya ibe ni kala nwo ni ipe gba ta nabi endorse o di sunnah takririya kilo mu bi la kilo fun bi la ni audacity lati le ma se tele ti ori pa nabi nse ru eri se bi la se bi dia ni se bi dia bi ki ba se pe agboye to ti ni wi pe se bi ati mo ba tin kirun no islam bayi na ni se ma ki e ma bi sumo lo iyan ko sabe wa man ta tawwa khairan fa huwa khairun lahu ta tawwa lo sta tawwa lo shin yen iru e ba kana o na ni na fi lati khubayb ta wa ki di awon kafiri mu ti won fe pa o so fun won ni kan gba won laye ka je ko won yen na fi la ohun to ohun to ko won to pa won won si fun laye oyan na fila awa yan laga meji tan awa so fun wa pe ti ki ba se wi pe eru ko boyo un beru ku ni ibi to un gbadun run yide won ba ma yan na fila won lo anabi o so ru eri pe tan ba fe pa yin ba ku so ke feri yan na fila ko si di gbe kanu sa be se ru eri o ka wo na ni gbe ko je pe akhirul ahadi hum bi dunya e to o se kan to fun ko la ni gbe un kirun folon oyan na fila folon o de se anabi pada gbo anabi so wi pe bilal khubaybu un lu sanna sunnatal qatl kíyàn nafila ba nafila tó lukọ́ tí ni òun ló sanna rẹ̀ ó túmọ̀ sí pé klọ́pù mọ̀ tí yàn bá jáde mina itọ́r tí yàn jáde kó níbi àlàtàn nẹ́bi làkalẹ̀ pé ọ̀nà báyìí lẹ́lẹ̀ gbà sí náà tí structure yẹn ò change bíyàn bá gbọ́ bíyàn bá serú ẹ̀ bí sunna ló ṣe kò sí bí díà ìyẹn náà ládìsí ń bá wí pé máa ń sanna fi islam sunnatan hasanatan falahu ajruha wa ajru man amila biha structure ta nabi gbe ana lulu but to tun gbe gba dimension mi pe itini na la bi se o amana ti mi o to se ni gba bayi mi o to se lana bayi ti o change so na ta nabi se kini to gbe kale falahu ajruha wa ajru man amila biha amma man sanna sunnatan sayya ina ba lo gbe gbona meje sanna o ta nabi gbe kale falahu fa alayhi wizruha wa wizru man amila biha so biya ni yebo se bo se rinu ni so koko nta kele so ni pe niru arin pe ngba ta nabi o yen ru eni ta ni gbe kale mor tabatu la afu we no ni intin tumo ju pe jawazu terkilo eyan le firu re le ko ma se lo bi ko en da ta wa fu oni usulu ma nlo pe jaizu terki le isa bi wajibin en to ba le to ka fi le ka ma se ki soran yen so iru e ti bi la yen yen ki soran yen ki yen yen eyan le fi le ko ma yen rara iru e ti khubaybun ni ti won se yen eyan le ma se so jaizu terki le isa bi wajib so akoko nu ona ti awon fa pin terku sinu terkun adamiyun self alaitu ala bere lasin yen
ele akejire lona mona meji na kwesi initially ona ni terkun ijabi ka nabi ofin ka le kwama se positively iyen ni pe on lagbara ko se aye ti o fi se wa ko si ntoju lowo ko se kini yen de ba le yo mo npa re ko wa se so awon afa ni iru ba won ni awon afa mo npe ni alimtinahu awon afa mi o pe ni alkafu so la won o ni ori si so ko ni awon afa ni sharia mo npe iru eleyi ni dalala ni padajo ona to gba ni dalala ni pe akoko ni pe ta ba medita nabi fifi kan yen le ti o fi se idi yen la wa na follow la fi ni se idi to follow to fi file ti o fi se la follow ni o fi ni se ki la pere iru ta ba medita nabi fifi kan yen le ti o fi se la peju we nisin mo fi anabi mo fi nkan le gba mi ti o ni se nitori pe ko like tori pe ko ba sa re mu nijo ti anabi sallallahu alaihi wasallam ti won present dobu agilinti ti won ti yan won fi won fo anabi mo fi anabi lalejo anabi o si je awon sahaba won so fa anabi sallallahu alaihi wasallam pe innahu dobun agilinti ni anabi koko je fasu ila wa wa bere lowa nabi jona lohun pe haramun huwa ti file to file terkure la u ti file to file to je yi se ntumo se pe haramun ni ale to ka je ni anabi ni la rara o teruku mi o tumo haramun lakinnahu lam yakum bi ard qaumi fa ajiduni aafuhu iru nje bayi o si ni lu ti wa mi o ne experience iru nje bayi mo wa ri pe in like re sayyidun khalid ibn walid ta ma pe jagun jagun ni o ti rin kaakiri experience o ru ko si ru je ta won ti fe je ri o won ti ri pe so ti ni ke se haram na o ni fa chararatu hu fa akaltuhu so ju annabi na lo won ti wo omodo o won si je ntun wa rasulullah sallallahu alaihi wasallam yanzuru ilayya annabi sin wo won to won je to ba pe fi le ta annabi fi le mu ja dadu te ki to ba je haram ni se pe ko ye ki khalid je but annabi ti so di to fi fi le ana bi le to ko je nbe o se o ni wa gbonje wa fun but o ti so du to fi fi last ti madi un gbe ki se di pe haram ni so eyi un tumo se pe afa alamatul gumari wa je yo pe nkan meje la ma mu jade me akoko ni pe o je yo pe ka nabi o fi nkan le kwara ko ti be sin kan ye tele ko wa ma se mo ko ti sare tumo pe haram ni nkan o tori du to se le mi bayi ele ke jinbe ni pe ifun ka nabi so pe o hate nkan to o like nkan ye lokun gba ti ya ba ti ready pe haram ni ko ti tumo se pe kini haram ni nkan o okan ninu awon nta nabi file ta ma de to fi file ele ke jire o re ni nta nabi ma file ngba mi o le fi nkan le gba mi ko ma se ni sianan ki ije ko lon fi gbe ko wa gba gbe ko ma se nkan yen so ta ni gba fi nkan le tori po gba gbe ko ti tumo se pe wa tumo se pe ba anabi ti sehun ngba to gbagbe hun eri gbagbe la wa na mo be lo gbere anabi gbagbe la leri irun la wa gbe awon bi kan awon sa awon sahaba si bi pe ahada sa fi salati shay un si gaga sele leri irun ni anabi ni ara gbogbo ala madi so ko ni ta gbe ni soli yade ni to bere si accuse anabi pe ah akusi rati salatu amna sita ya rasulullah irun olon ti dirun ku fun wa ni abi wa anabi lo gbagbe anabi ni nkan kan sele nu meji awon ni wa ko di hadasa haduhuma nkan sele nu meji o nkan sele anabi wa ni kilo sele so asoda ko suri yade so dodo ni suri yade ni so awon sahaba ni be ni raka meji lo ki irun loko be ni sin la wa nbe anabi se wa ki irun ye pada fun won o wa se sajida tu sahwi so to tun ma se pe igba won anabi wa ni inama ana basharun ansa kama tansaun fa idha nasitu fadhakkiruni eyan lemi na mo ma ngbagbe nkan bayin na ti ma ngbagbe nkan ngba mi fa idha nasitu ti mba gbagbe fa dhakiruni era mi leti ni to wa pe awon sahaba ba sare gbo wi pe mo jaradu turkey o ti du mata o ti du tuma dalala ni pe ba na ba si fin kale o ti tuma si pe haram ni agboro se kan yen ni won sare gbo yen jo yen pe ba na bi o se kira ka meji yoku to ya pe raka meji lo ti da irun do le irun lo ko be ni yen a je pe won o du won ni so ke won ni kimo wọ́n á dúró lérí pé tọ́ ajẹ́ pé ìrùn ọlọ́run ti dúnú kò bá wọn láka méjì pé lókùn táwọn ọmọ kínú so ó túmọ̀ sí pé tẹ́ríkù kì í ṣe dàlálàtú tàhárí mi níbi irú nǹkan báyìí nígbà tá a mẹ́díta náà bí fífílẹ̀
ona le ketanu awon ti mo babe an yatrukal amala makhafatan yufrada ala al umma arabi ama fin kan le gba mi ko ma se nitori pe nberu kolon ma pada so kini ye di oranya leri jo e ge ba ti ni bi oro salatu tarawih ti bugu ama o ki nju akoko yin darun o ki fun ara re ni awon sahaba di ni won jo yin re o pe won ko ma ba won ki awon de won jo yin re ku de le won won se yin won tan hello to morgo en soro ni to o ki o se yin tan ni jo kan ni jo yin o tu di jo keji o tun danu ti e ki lowo awon sahaba awon ti e ba kita na won ti so ba yoku won tun wa ami na to wa won tun po ju ti ta na lo won ba nabi ki irun ye pa to di jo keta wa po dada anabi mo won lo kan nabi o jade si won sallallahu alaihi wasallam nigba ti o ya nigba to di jo keje on lati mo so fun won pe la qadra aitu ma kana min amrikum in to sele ran bu gbo yin mo ri yin be ti po nta ama mo ma jade si yin makhafata an yufrada alaykum mon beru ko lon ba ma se kini ko ma se lon yan ni ni ori ni so rahma ike wala nabi ni de beyen anu toron firun yan nabi pe bil mu'minina raufur rahim azizun alayhi ma anantum je ba tin wala ma yi ma ni anabi la gan serious harisun alayhi at the same time yo fe kagbalada bil mu'minina raufur rahim so ya madinya nsin to ba je pe leyin gba anabi ti wa lo as mo pa anabi lo lohun o fun ni wa yi leyin igba ta anabi ti lo ko si wa yi fe nikankan mo so eni ko ja ba ko ni gba na lohun ba won soro ko won so asamu dona yan mo so leyin igba ta anabi ti lo baba wa kirun tarawih ni jama aje bi ko sa buru nbe tori won ti ki be ri loju o se olohun akoko elekeji me ni pe ayin la idi ti o fi so pe ka ma ki mo lohun yan idi yen ti lo wa alhukm yaduru ma'a illatihi wujudan wa adaman idajo sharia baba ri di to course to fa ni idajo mo be bi course yen ba ti lo idajo na ni se kini koni simo nigba ti eni tolohun o so fun pe mo so asamu doran yan ti simo a je pa wa leto lati kini jama ba ti ki loju aye re to ri di to fi na ma kini jama idin yan o simo so o tumo yan pe mo jaradu tarku nabi sallallahu alaihi wasallam jaradu tarki nabi sallallahu alaihi wasallam le salati tarawih para bi fi azamule ko ki fun mo ni beyen ko tumo dalala tu tahrimi salati tarawih bakana ninu ona ta gba mo o ni pe gba mi anabi ma fi se mi le ko ye ko no sababu tarki nabi sallallahu alaihi wasallam lil amali o na ni kini adam tafkirihi fihi aslan ka anabi le fi kan kale ko ma se nitori pe ko ti e ronu pa e Allah o dare lo be ko ro pe jin se kini so teni ka ba taji pe ah e ba se bayi anabi no wa se bi kenu ni anabi sallallahu alaihi wasallam gba to bere ti islam bere o n kitara wi fa won ijo re abi to ba n ba won ijo re soro to n ba won so e to n se wa se fun won to n ko won leko igi kan ni ma fo mu abi be ni odu abi ko si joko ko ra mu nakhla igi le kukute la bi do kan ko ro pe pe a ka se member di sohun fun to wa du le ri re abi to won joko le re ti awon yo fi ma ri un dada to won si fi ma gbon un dada awon kan na won sahaba na won so mu bia la bi ta khas da minbaran ba ba se minbari kini yo tun ja ki agbo yin dada anabi si fara ma o se be to ke ya ni ya gba ta ni gbe ti ma joko le ni minbari nkile oni haram ni kin ya se e ri ba anabi joju ani be ki se haram ta won sahaba ba gbo pe ka anabi fin kale ba je mo jaradu haram ni won ni be lo anabi pe ja se minbari obuno si ni gba fun won ti won se minbari to pada di ko wa njoko le ni ori to fi n ba won soro then bákan náà bóyá ọ̀ràn ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn tá a náà bí filẹ̀ tá a mọ̀ ẹ̀dí tó fi filẹ̀ anagba náà bí máa fi nǹkan lẹ́gbàá mi maka fata an yu zaazi alukulu wa yu hudita fitna anabi máa fi nǹkan lẹ́ kọ́ máa ṣe gbàmí kọ́ máa bá a dọ̀ka àwọn èèyàn ru kọ́ máa bá a yí máa ní wọn jẹ́ yá ká rọra ṣe báyìí nítorí ká lè mójútó wọn bí wọn bí wọn ka ba won lo pelu bi imani won se mo ka ma ba enu to wa lara won ni ka ma ba je ka ma di bi a obi owe yoruba pe aya lohun to ju omo won se lo ba wu fe kan fo oluju apeju we anabi so fun yan lawa aisha radiyallahu anha anabi ni laula hadathatu qaumika bil kufri lanaqadtu al bayta
ثم لبنيته على أساس إبراهيم عليه الصلاة والسلام فإن قريشا استقصرت بناءه وجعلت له خلفا أربي نتكي باشي ويبي أعني ويشك باسلام ونبوسي يوم موتوني أولاً فنتنجة أعيطان نبي إبراهيم ديدي بوسي مكعبة في تيتو فيما ديدي بيتو قبلو كوريلي أتي برثيني أتي لنتيني بوغوية لماما in ba wa wo bi won se meyi in ba wa to mo dege bo se ri ba le bi bi mo se mo bo se wa gangan but ko ma wa dun mo se bi bi en ko bi ya ko ma wa ko kini mo a ko bal bala kene kan ba irori won bo ti wa ona olorun ti gba ba won na mo fara mo be so a ma di ta le bi fi le ba won ni se ba kan na anabi a ma fi nkan le ngba mi nitori wi pe o ti wonu umu o ti wonu mu musharia pe to bo ti ri ni lapeju salatu salatu duha anabi kila agba kan anabi pada to ki mara agba kan omo ka mi ma so na fa pe salatu duha ko da igbawo ko si nkan ju pe o ti ko so fun wa pe haram ni anabi fi le n tori ko ti yi wa yi pe o ti ko sabe wa fun alul khaira la'allakum tuflihun e si sharika le ba jere o ti ko sabe wa man ta towa akhiran fa huwa khairun lahu won na lo ti ko siyen so iru awon eyan ta ti mo di eyan ta ba mo di ta na bi fi le ba won ni ti idi yen la ma tele la ma fi se ko n se gbasade so pe kini e ma se ni lo so iru re na ni nafila sayyid nabilal abi aya ilu ko si rakate ni ti khubaybu tawile kan abi aya ilu ko si so o tun mo si pe a di pa won sahaba ga fu ara won eh di won so pe awon ese lo bere lo ani bi sa di se bayi kan to se won se but won gbe ku ni structure ta na bi gbe nkan re sinjo to se kini to gbe kale so won tumo se pe awon na to mu ona mi wa ni labe wa man ta ton wa khairan won si mu ona mi wa to bi se lohun ti o ku labe ona ta na bi gbe kale labe man sanna fil islam sunnatan hasanatan falahu ajruha wa ajru man amila biha wa man sanna fil islam sunnatan sayyi'a fa alayhi wizruha wa wizru man amala biha eyi ni a so fara wa nigba ta ba nsoro bidia or hadith an yalla wa aisha pe man sanna fil man ahdasa fi amrina hadha ma laysa minhu la so pe eye ke gbo ye pe o loju keji pe ma laysa minhu la nabi wi a je pe man ahad man ahdasa fi amrina hadha ma wa minhu fa huwa maqbul so nto wa no islam na won tun mu wa mo change ba na bi si kini bo se gbe kale en je waju oye wa daadaju won na ni wi pe e ri pa nabi sallallahu alaihi wasallam hadis kan be je pe ta ba nsoro bidia ni ta ba nsoro aterku nabawi ni o jade si to clear yenyen so e gbugbu wa ka wo kila hadis on won na hadis Abu Israil hadis Abu Israil radiyallahu anhu Abu Israil okan na sahabu se Olorun ni o ke dijo ka nabi kan ri pe ameyan pe piti mu lokan nibi kan won pile enikan lori ki lo sele tale ni won ni Abu Israil ni ki lo se won so fa nabi pe na o se naziru o se leri Olorun wi pe won gbawe won na ru won ni jeun ohun ni bayan soro ohun si ni gba bogi ti le don ofisu ohun fi se bada folorun anabi wa ni eloba murhu li yatakallam wa li yastadhilla wa li yutimma yawmahu aw sawmahu sallallahu alaihi wasallam anabi ni eloba abu israili ni sin e so fun eyi to ra won ni gba bogi un koko lorun ko ma wule daku sorun ko gba bogi sara liye ke onda koju kule liye takallam ko ma soro ama wali uti ma so ma awe tin gbadi awe min tu min fajiri la guru bi samu sun ko gba awe ni bi bayi akoko ni pe gbogbo n to se to lohun fe bi se lohun yi ko gbo pa nabi se ru eri ti teru ku ba nje eri ni entire bo so le ti lo se un ni o ti se bi di anu fura nabi se ru eri but ona wala nabi wa gba alajare ona wala nabi gba treating to se
anabi sare pe ni mo bitadi hun anabi o pe ni mo bitadi hun ko pe ni gine kan anabi to se ni nta anabi so fun ni pe e so fun ko soro siyan ko lo duku ko gba bisara ama we tin gba lo ko gba we pe ko gba we gbona ta ba fara bale wo mbi bayi ka mo soro siyan ka la bi se bada ka ni a do so run wa ni gba bogi ka la ni ani soro ani jokole a na ru ni gbogbo eleyi o sinu ta bi se bada do salam ko ba structure kan mu ninu awon structure ta ni bi gbe kale po na ti e fi se lohun ni but ayi to ba structure mu nbe ko da ti ki se pa ni bi lo wa ni se loni ti sawe ti o gba mi nto lo yin fajiri ila guru bi shamsi anabi yo ndele yin eyi mu to se yen sanna fil islam sunnatan hasana to won to fe se sanna fil islam sunnatan sayyi'a anabi kilo re ko ma se ma anabi yoku so ni bi titer ko ti ni da ala lanu ni bi nti o ba si pe nkan kan as iru en be nu ta n pin se lohun tele ninu esin eyan le gbe wa fun wa bi abuso ele ti be se yi a ni koda so gbogbo eleyi nje nipa nti anabi ba se abi to fi ile ti o se ta me di to fi ile ti o se kini ti o fi se to ba kana ta ni ba fi nkan kan le a me di to fi ile ti o fi se ah mẹrin tó fi filẹ tí o fi tí o fi se nkan yẹn ìpìlẹ ẹrú nkan báyìí ni pé tọ́ba a dà padà sínú òṣùlù ṣẹ̀ríà àti kọ̀wáyẹ̀lù ṣẹ̀ríà ni a dà padà lọ bí kí ni ṣẹ̀ríà wí iṣẹ́ yìí ọ̀nà wo ló gbà bá ṣẹ̀ríà mu ọ̀nà wo ló gbà tako tọ́ba tako ṣẹ̀ríà a dànù tí o bá tako a fara mọ́ a lè ṣàdé sọ pé kí ni kàá jẹ́ haramu láìsí a dùn rẹ̀ lọ síbi òṣùlù ṣẹ̀ríà ni èyí ò ní o se de dioro ti ko enda ta ma fa fi kale wi pe ja izu terki leisa bi wajibin ndo ba ile to ka fi ile ki so na yan so sheikh wa suleiman no ru pe le rigun yi baun ati mu oro kan gbogi wa baun ne pa oro aterku awa ku kankan le ri terku yi to ye pe agbodo menu baun na ko le ba pe se n gbo mi sheikh ekon ohun na ni nta wa fa npe ni as-sunnatu at-tarkiyya awon kan na awon ikhwa wa ma saba so dada fun wa pe ene kan be ti won pe ni as-sunnatu tarkiyya ta ba be ri pe kini as-sunnatu tarkiyya yi wa so fun wa yi pe awon ri gbo pe sheikh wa bun timia atomaki wa bun qayyim al-jawziyya rahimahumullah wípé àwọn yẹn wọn sọ fún wa wípé asúnnàtú tẹrkíyà òun náà ni kí nǹkan kọ́ wà ní tòsí ànábì tó ànábì ṣe ráyè àti ṣe nǹkan yẹn tí ò sí nǹkan kan tí ó di lọ́wọ́ láti ṣe kọ́mọ wá sí wọn ni kí ni àyẹ̀tùrú ka nàbí yìí sọ́lọ́lọ́hùn àríhì wọ́n sọ́lọ́mọ̀ ní àmàlà kọ́sdán máa ojú di mọ́kítàdí yìí wọn ti fa ayin alimani òun ni ká anabi fi nǹkan kan lẹ kọ́ mọ́mọ́ fi lẹ intentionally ló fi nǹkan yẹn lẹ kò ṣe tá a sì rí ìdí tó fi yẹ kó ṣe ọ̀rọ̀ á ṣe tá a sì rí pé kinní kan ní di lọ́wọ́ ọkọ́ mọ̀ ṣe tó ọ̀rọ̀ yìí bí wọ́n ti wù yìí wọ́n á ń tà nígbà fi rú nǹkan báyẹn lẹ tí ọba ṣe á jẹ́ pé súnà nù àwa náà gbọ́dọ̀ fi lẹ ká mọ̀ ṣe ni súnà tẹ̀ríkíyà nù tó bá nígbà fi àwẹjọ́ kan lẹ tí ó gbà tí o fi àrí pé gbàwé ìjọba yìí rí njọ kan àbúfin nẹfìlà báyìí lè rí kọ yàn so tó bá rí báyìí a jẹ pé haramu ni àwọn ọgbọdọ níbi ẹ bá ṣe bídíà ni torí ojúdùn mọtẹdì wọn ti fa olè mọnì ló ti ṣẹlẹ yẹn àkọkọ náà ni pé ká tó lè sọrọ lórí ọrọ yìí ẹ jẹ akọ padà sínú ọrọ ànábì sallallahu alayhi wa sallam ànábì yìí lẹni hujja tọlọ wọn sí wa ànábì sọ kẹ́ni kan fún wa ká fi ṣe tọ́ slight ká fi ṣe light tá a fi tẹ́ná si isu yi ko le ba clear dada kini kana anabi ni ma balu unasin yashartuna shurutan laysat fi kitabillah man ishtarata shartan laysa fi kitabillah fa huwa batil wa in ishtarata mi'at shartin shartu allah ahaq wa awthaq bugo maje muti ba mu wale din kakakan ta ba wa di maje mu na ti a ri pe o wonu alquran o wonu sunna na muhammad anabi ni kada ko jogorun maje mu iwiku wi oro ni tọ́lọ́n bá wí lọ́rọ̀ májẹ̀mú tẹ́ gbé kalẹ̀ fún asúnnàtú tẹ̀ríkíyà yìí òun náà ni ojúdùn mání
ojudu al-mubtadi wa intifa'ul mani karin ti o fa ko ye ka nabi se kini kawari pe ko sin to di lowa lati mo se ka nabi mo wa se majam mejeji eja bi lo yin nje ri majam mejeji yi fil kitabi aw sunna abeeru to aje be ti ro ni a le ti so pe ko da a wa wonu al kitabu wa sunna injari ntojo tabari ntojo aje pe nte wi se dede al kitabu wa sunna nje al kitabu wa sunna gaga bi mejeji nje be nbe tabari aje ko ro yi ko ro al kitabu wa sunna ni so baada darsi dirasa ni wa babu ti yawa ma wal ilmu inda Allah awari wi ko majam mejeji shartun batil majam shartan batilani majam mejeji yo bosi nitori kini on tojo positie lari fi hadi nabi sallallahu alaihi wasallam opposite kameji lari ninu oro nabi sallallahu alaihi wasallam to bari ba ni ka inam man ka en ko so authority no islam anabi authority wa li kulli alimin hafwa wa li kulli jawadin kabwa ko san ti o le se mistake so itafi mabe e ja mu wa lati awon bi kekeke anabi wa muhammad sallallahu alaihi wasallam ni joto walaye won se jamu alqur'ani won se jamu alqira'a won se jamu alkitaba ije fi para ku alqur'ani jo sona kan loju aye sayyidina abubakar o na ni kuku topolopo awon hafazo awon ti won ha alqur'ani ti won ku logun yarmuk ti sayyidina umar radiyallahu anhu tola ba sayyidina abubakar radiyallahu anhu pe awon o fazo alqur'ani ku o on beru ko ba je pe qur'an yo rare yo danu kuni pe mo tawon iroyan wa ni ba ah sayyidina abubakar ko la koko oko le keji ko to ri pa lo ni ki corona wa yi ohun na ito ohun na koko wi ni go fi terpu se example o fi se evidence pe ke fa afal ma lam yafalu an nabi sallallahu alaihi wasallam imi se nkata nabi o se ba sayyidina abubakar jo ko ye pe hadidi ka se leyi anabi o se lo to ba hadidi ka se leyi akara yi ohun na ọpẹ tan da fọlọhun ni pe awọn ti wọn fi terko se hujja yi ọlọhun je ko je pa wọn ni wọn be laye je tawọn sahaba nbe to jo pa wọn to ba je pe ru wọn la abubakar to ba ya ri de le ni tinu umaru je ru wọn to no se ti gbugba awọn sahaba o se awa ta de lo ni oni ba alquran to ba kan dule ni pe lam yafalu nabi lam yafalu nabi wa kada ko alquran yo la je na bakri ni tori pe wa se jamu alkitaba la ye sayyidna umar gba to di pe won ja soro pe eleyi ka pelu loga quraish eleyi ka pelu loga umimiyar eleyi ka pelu loga bayi ona tan gba ka gbolu ye won fe ma ya to sira won fe bo je ku tumo daru on wa nda wahala le won ja si nitori kon ba ma da wahala le mo ni won bi se jamu alqurani ti se jamu alqiraa la ye sayyidna uthman radiyallahu anhum ajma'in now eje ka wa wo ama pa na bi fi kikwa ukwa ajo soju kan o fi le nje teruku no ni nje mo kuta di ari laya na bi nje ari nto fa ka na bi fi kwalu qur'an nje kitabatan wa qira'atan nje ari laya na bi abari nje wari mani o nje ari nje o fa ta na bi so wi pe e ma ko ta nje o ko di na bi lati ko jo nje ari layo si olodun to ba ye pe won lawo eyan ku awon afa so ku pupo loju ogun le o fanti se na ma ru filo so pe to ku alquran jo to fi ko jo iru re tin sele ki se pe bi ogun yen lo ti bere iru re tin sele latopolopo ogun ti won ti ja lojo ya ni muhammad sallallahu alaihi wasallam ni ko so ogun ti won ja tawon afa so ma ku papa ju lo won ni bi ogun hudu opolopo an to ha qur'ani won ku sibe pupo da en lo ta su bebe ta su da pe be lori oun na ni pe sẹ́mi pé àpá wa ìṣàm brahamir ọgbà ríwáyà wa ó ní ṣàkáwó náà ìlàrọ̀sọ́lì láìsọ̀lọ́sọ́lám yóò mọ̀ ọ̀hùdìn àwọn àlọ́ kọ̀mplẹ́n nípa àná bìlá jogun ọ̀hùdù ọ̀kùn náà yà rọ̀sọ́lọ́ alhafuru àlẹ́yìnà ìlú kúlẹ̀ ìnsáni ṣẹ̀dẹ̀j àwọn òkúta kúta jogun yìí pọ̀ káwá làmà dásà àrí ìgbẹ́fẹ́ ní kọ̀ọ̀kan tó kú yóò níwá la díẹ̀ fàkọ́lá rọ̀sọ́lọ́ ìfiru wa àmìkú
wadfanul ithnaini wathalatha fi qabrin wahidin. Egbe sari ko jin daada iyan meji meta e ma wa se wasinu sari kana won wa be lowo se olohun pe faman nuqaddim ya rasulallah talia wa fi tele ti o kokoja anabi ni qaddimu aktharuhum qur'ana eno ba ha qur'ani junnu won ni e kokogbe kale ni e kokogbe sinu le na afa wa isham ibn amir ni fakana abi thalitha thalathatin fi qabrin wahid baba won lo siketa awon meta kan won si sinu sari kan so ton tumo si pe ni ayin o ye ka ri bi le wo pe ah awon sahaba mi tun won haru qur'ani na won tin ku yi e je n soju kokoro kitaba re ko wa lodo mi loju kan ka mi ro yin ni baba ti se pe ojudu ni muqtadinu injo ba ka na bi fini e ko qur'ani jo soju kan o ti sele enti fa won le mani ko ise njo so fun na won sabe pe ma se be Olorun go so pe ma se be to ro ti joye wa pe inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafizun ko ton ti be anabi o so pe ko jo eja bo se le yin wa baye wa to eja bo sa su sayyid na Usman radiyallahu anhu la tu sayyid na Usman radiyallahu anhu intu bi kwal qur'an jore ni jamul qira'a oni kaluku won di pe won bara won ja bi won se kaya to fe leyi kini kan lo kan fi wa ba ni kan fi wa ba sayyid na Usman na wa sahaba yu ba erun ba won kan muslimin na ma ya pa ikhtilafal yahud wan nasara kama ya pa sura abati me kan kwani ko ma da bi awon kidi yu ati awon yahudi me se ma awon jews me se ma kalu ti ra awon ti yu tenu ko loju e ada kilasi eja ku kira eja ku alquran jo ibi ti ikhtilaf ba ti wala bi ti wala ba ti sele oni ki won ko bi lo ga ti quraish ko je pe ede quraish ni won ma fi ka o wa sele be laye anabi dada koda to dija tubi ye ko ye ka nabi so fun pe to lato ni lo quraish ni kan ma fi ka o lato ni lo ibi ti ikhtilaf ba ti wa lo ga quraish ni kan ma fi ka o o hamala wa ni kira e o kan anabi o se be o ko yi se ni ti o so fun mo se se be njo na lohun nti fa wali mani isele apojuwe eja lo bi hadith nsi olohun oni hadathana abdurrahman ibn abdullah al-faraidi qala hadathana muhammad ibn umar qala hadathana muhammad ibn yusuf qala hadathana muhammad ibn isma'il qala hadathana abu al-walid qala hadathana shuba qala akhbarani abdul malik ibn maysara qala sami'tu an-nizala bayna subra qala sami'tu abdullah qala sami'tu rajulan qara'a ayatan sami'tu nabiyya sallallahu alayhi wasallam khilafa سمعت من النبي صلى الله عليه وسلم خلافها فأخذت بيده فأتيت به رسول الله صلى الله عليه وسلم فقال كلاكما محسن اولو غبا تاني كاكار القران اوا كانيات سيبي او سي غبا النبي كا بولو مي لا بيجو تي في ياوا اخوا وا لا بيجو تاباني وجوه يوم اذن نادره ila rabbiha nadhira kirami wa pe oyunun yawo isin ti oni je ujuhun ituma kana si ni ta ba ka wi pe wa rafa'na ba'dakum fawqa ba'din darajat li yattakhiza ba'dukum ba'dan ba'an sukhriyan wa rahmatu rabbika khayrun mimma yajma'un amin ka pe warofa o wa ledi mo fe lati gbere aya yen ni ana mo lo lawo tin ni ko wa but enu bi ta na ti yin na o se lo na pe warofa ana ba'dhum fawqa ba'din darajatin alimi ni darajatan so ahum yaqsimuna rahmata rabbika alhamdulillah ahum yaqsimuna rahmata rabbika nahnu qasamna bainahum ahum yo kape ahum yuqassimuna rahmati rabbika nahnu qasamna limina nahnu qasamna bainahum ma'ishatahum limi yo kape ma'ishahum fil hayati dunya bubu kirayi kira kanani so ama fa ba won bere si won won bere si fa ba nabi ti ka fe mi ni bi won kini ka won sa fa mara won lo on dija won wa en ka ka yato si bi on ti gbo ta nabi ka fun en ka ka ni to yato elomi ka ni n toyato si belomi ti gbo o wa ya ri pe akwa lo fe ma kaka kuka o ma ka bi lady are ni o wa ra re ko a si dodo anabi to won na so pe anabi na lo ka fun be won si dodo anabi sallallahu alaihi wasallam anabi ni wo ka ti e
ite jina kache una kache to ya to bi gbe kokan bi ni kokan ti ka anabi ni kila kuma mohsin e meji na le ri ka toru na lo ka fun won be o si lo na na mejiji awon si ti so di jara ara won but anabi o se kini anabi o tori e so pe to e ba ja hamala le ri kira kan wujudu li muqtadinu in jo fatana bi fenya ta anabi o so pe a on ti fe ma ja le ri kini yo e ja wa ko jo lona kan anabi o tori e so pe a ko jo enti fa o le mani to ba lo fe se be njo na gbugbu awon so ha ba gba gba ta yo tun won jiyan ko won ba jiyan o se n to ba jiyan bakana lede oro yi na oro mi tun wa asaro mi tun wa oni samitu rajulan yakra ayatan wa samitu rasulallahi sallallahu alaihi wasallam min rasulillahi sallallahu alaihi wasallam khilafa fa atitu rasulallahi sallallahu alaihi wasallam fa dhakartu dhalika lahu fa araftu fi wajhihi al-ghadaba thumma qala kilakum muhsin inna man qablakum ikhtalafu fa ahlakahum dhalik on gba tani kakal qur'an ya to si bon ti gbo lodo anabi to on se ni bon na ti gbo lodo anabi no se ka to un ni on si baja on se lo so fa anabi ki ba ba ya anabi ni image na le rika se bo ti ka ti e ni wo wi bele ni ti ka ti e ni image na le rika e ye ya pe nu mo tin ta won ara waju si to lo fi fi pa won renu ni afaru mi to ni latoro afawa tohir bun galbun on agba oro wa oni قال قلت لرجل اقرئني من الاحقاف 30 ايه وهو صفكم ان كان بي كا ايه 34 من سوره الاحقاف فاقراني خلاف ما اقراني رسول الله صلى الله عليه وسلم بتوا كا ايه 34 او يا تو سي با النبي سي كافو اون تو تو يجي بي سوره كان ني فقلت الاخر هو ما كنت يي بويا يوا لو كاكو كان هو تو عامل مي وا تي سني كتا o wa yen meji kun are won je meta eni o ti kokko gbe o mo bo ba nabi ti ka fun o wa ni keni ko ba won ka gba ti to won ba ka o ya to fun ba nabi ti ka fun wa o gbe yen won lo se eni won lo se mistake oda iwo wa iwo tun wa ka fun mi woni faqultu lil akhar iqra ka fun mi faqara khilafa ma aqra anil awwal won tun wa ka bo ti ato si beni akoko ti ka fun se tu asi pe nti loju meta nise bo won gangan fun are ti mo oto be ni to ni ko ba n ka ti ka fun oto be ni keji na ji tun ka fun oto won ni fa ataitu bihima rasulallahi sallallahu alaihi wasallam won wa mu awon meje lodo annabi agodi ba annabi wa bin gbin kile an da muslim ni yin se mi na kwani mo fi ka mo ka fun ni fa qala ali sayyidina ali wani qala lakum annabi so fun yin pe iqra'u kama qad alimtum be se ma ti mo se kweni kokan yin kwada ke tun paju bayi lo ko je pe ba mi le lu se tun ka e ma ka be na lo a bi a dise pe inna hadha alquran nasala bi sab'i ahrufin bi sab'ati ahrufi arafi arafi meje o ni qur'an bi so kale gbogbo yi ta ba fi ka gbogbo yi ta ba fi ka shafin kafin oba mbe o si to to ba ye pe mujaradu pe kini tin dija ni o se le se na nwa du na be to na binu ya kan ya kan to fe dija nta na bara wi na ni to ba je pe o jara de pe tin dija pe judo ni atiri atiri ti faul mani to ti wa ni pe la jwa be so pe sunna te kini kan be ni ya sunna to tarkiya mo to ri ba na be ti fin kale o de sunna ka na fi lenu ara o pelu awon eri ta ri injoju wa pe ko ri be lenu to lo fi hawa ma wa la ilmu indallah so eyi yi lo fa lo fi je pe afawa alamatul gumari a pada sibi oni to ko fun wa to fi di oro imale fun wa yi pe atarku laysa bi hujjatin fi shar'ina anabi fi kini ile ko si ki si evidence ninu sharia wa la yaqtadi man'an wala ijaban ko tuma si pe seyan doran yan ko tuma si pe agbodun si faman ibtaga hadharan bi tarki nabiyina ugbani man war lati so fun agbe kini ka haramu ni tori pe anabi fi ile ko si wara awu hukman sadiqan wa sawaba to wa ro pe to n wi ni lo daaju lo si wole ju ah qadi dalla an hadhihi al adillati kulliha on ta ma gba mu dajo wa meri wa ta fa fi fi se dajo nu sharia iru eni be ti gu asre o ti ku mbe o bal akhta al hukm al sahiha wa khaba o se mistake lati ni ona to da to ma yan to jo ona to la lafia la hadhira yumkinu illa haythu nahyin ata a le so pe kini haram ni afi bi ta ba ti di polo ni e ma se mutawa'idan li mukhalifihi adhaban tolo ba se le di ya pe ni o ba fi le ya pa sofin ti mo se iya ti o je ni awdan mufainin abawlo mbuse ke gbe se yi se bu ni ko da
o fe mi e te ba se kan mo o te ni bi o ku ba titi fun kede fun anbe pe bi yan ba se gan yo tun jiya a o la butu tahrimin abi ka ri pe olorun lo gboro haram pe haram ni kan bayi bi wa ki bu aba te gbe tin gbe re ni pe alebu nbe lara isi ohun iru nkan ba won ni o ma je haram e se pe mo jara du pa anbi fi kini kale o se lo wa tun ma se pe haram ni a gboro se kini a gbodo si pambili ko ti Allah yenu ni poro oni ti a si fe ku assalamu alaikum assalamu alaikum wa alaikum assalam so Allah yenu poro oni a terk oneni jalo ko musa alaikum agbo ife ni kokan wa barakallahu wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun والسلام على المرسلين والحمد لله رب العالمين Okay. No. No. Only tafsir ninu. Oni tafsilu ninu ari awon afaru kan to wa la to da nabi sallallahu alaihi wasallam ba fa ba je pe si hari alaye re o la la yinu on wi pe il basul bayadu min thiyabikum wa kaffinu fiha mawtakum e ma wa so fofun e si ma fi sin awon oku yin to ton tun ma je pe sharia faram iwo aso fofun aslan dada jo awon aso yoku lo den baba fe gbe ihram ta fe gbe ihram ta fe se na ni haji aso fun na la bi se kini la fi n gbe ihram emi n gbo yin e won gba ti mo tin dawun lati gbo abi mo gboro ti kini so ali aso fun okay mi to di omi lo fa okay ta ba wo aso fun pẹlú àníyàn wípé sẹríà joyè wáyé pé nínú aṣọ tí ọlọrun fẹràn jù tá a nábi wípé ká máa wáṣọ fún la fi wọ ọ nígbà tó sì jẹ bá fẹ bẹ lọhùn ni a lo ntọ lọhùn fẹ jù lọ pàdé ọlọhùn a sì hẹrọm bàbá gbé ìrọmà sọ fún láwọ tó wáyé pé a fẹ bẹ náà abẹ sàdúrà ni a lo ntọ lọhùn fẹ jù lọ pàdé ọlọhùn tó bá yẹ ká níyàn yẹn la fi ṣe kò sáburú mbẹ bọtí yóò máa jẹ aburú tí yẹn bá lọ lẹ́mi pàdú àwọn òlì ìgbà àbí tó ń bá wa sọ fún àbá sọ fún yín ní kinní kan tí ọ̀dà fún un lọ́tọ̀ lẹ́yìn tọ́lọ́ bá fún un ìyẹn ní ọmọ túmọ̀ àbúrú ọlọ́dọ̀ àlẹ́. Náà so pé téèyàn bá fi aṣọ funfun tó bá fi ṣe àdúà kò sí nǹkan tó bàjẹ́ ń bẹ̀. Mo ní pé kéèyàn fa aṣọ funfun ká fi ṣàdúà kò sí tó bàjẹ́ ń bẹ̀. kéèyàn lo aṣọ funfun aṣọ white kò sí ẹ̀ṣẹ̀ nú ẹ̀. Àlàyé tó wà ń bẹ náà ni mo ti ṣe ṣáájú yẹn. Náà mo lè rú ẹ ti gbọ́ mi bẹ́ẹ̀ ni. Náà alhamdulilah tá a bá wá ṣàdúà bóyá wọ́n ní ká ṣàdúà ká wá pa ẹran ṣé ṣíríkù náà ni nígbà àwọn ọmọ ìyá wa ká kú ṣíríkù lénìí tó ń dẹ̀ sọ wípé tá a bá ṣàdúà.
ta ba pa eran ta ba ni ma je pa aya sin ti mo se yi o mo wa pa eran si o yi pe so eyan ti se shiriku si abadan ko le je shiriku ibi ku wi ni tori pe eyan obo eran nyo da sa do da wa pa eran a bo eran a si le na ni o sin ta fe a fi eran sumo lohun ni ninu disipile n ta fi sumo lohun islam o ni nasku nasku membe ka pa eran Anabi Ibrahim alayhi salatu wassalam woni inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin so ipena ara ipile nta fin se lon ni awa sadu awa pena taqarruban ila Allah bi shara kusaburumbe baba wona alquran alkarim ari pano balike la so fun wa pe ilayhi yas'adul kalimu tayyibu gbogbo lon to da odo won ra won ba ni ma goki wa odo won ni ma goke wa alquran ta ka oro olon la fi be na atawassala bi sifatin min sifatillah oh kan na oro yoro wa khairu kalamihi alquran alkarim ito da dun oro na alquran ya alquran be lon alquran ta fi be lon ya sahabu ila allah azza wa jalla toro lon ilehi yasadu alkalimu tayyibu wal amalu salihu kawasi sara afun yen lo jeje ni abu yen lo ni aperan wa fa fa won ti odije fi jeun ni al amalu salihu ni yarfa'uhu isata asiyan yo gbadu aye gunke usara usaburun be kase ka pa en to le mu aburu lowo oni woni wa pẹran si di usa woni wa pẹran fugun woni wa pẹran fun kini kan abolu we le mi pe ton wa ba fi le pẹran yi o adu awon le gba o to ti ala ko gbigba adu amọ eran nikan so so imani nu polon le gba so iru awon kan ba nikan lo buru but mo jara du pe asadu asipera si sara tin je alamalu sole ko ti baje koda gbo pa nabi gan sallallahu alaihi wasallam le ko ka ma pa eran koda yi fi eran se sawon to jo re ajija ewo de tutuku so pe to egba egba lo to eyin o ni waju to pa la le gbe si but alaye to wa nbe la ti saju yen Allahu alam ko se ntojo laylatul nisfi sha'ban gan to kere sile laylatul qadri awon tabe in sham awon ni won dale to ba je pe te ma so fun ana ni pe ka tele awon alqurunu almufaddala awon salaf ni tabe awon tabe in sham ni won de dale to ba ma awon tabe in sham to kojo celebrate na ti laylatul nisfi ni sha'ban laylatul qadri wa julo o ta ba se nibe ni o di ta me ka so pe haram ni ta ba nse nitori pa be ku da ka be ma gba won eyan o n tuma haram lo ta ko mo jara du pa jo be lohun a se nke so lohun ko lohun sanu wa ni so ko saburu me na lawale so pe ta ale se lori ale se lori zoom ale se lori zoom pe ka kora wa jo lati bi be lohun so gbogbo awajo mo ti a npe lilu london pe won ni pe a le se laylatul qadri lori zoom ohun le gbele na awon afa wa sheikh ibrahim al misri afa wa agba oli sharia yi pe a le kora wa jo lori e lati fi bi olohun won de salaye repete fun wa linu awon yi pe kini yi tona na bi o se pe ko n se pe a le se won de ti so awon nkan fun wa ta le so pe ta ba se ipe le yo o ko nu esin eleyi ti pe yin mo ke yan le run kun ni ko le nkan kokun ni pe ai mo ye nkan mi la nabi o se ta won sahabi anabi momo ti won de se ai mo ye nkan mi awon tabi awon sahabi anabi o se ta won tabi yin de se pe lati fi le kun on ninu ibada ni owo ni awon baba wa sheikh ibrahim al misri ni won salaye fun wa yi kolon je ka ri won pe gbogbo en to ba ni beere lati beere lori oro yin to pe
kọ́nà àìmọye ẹ̀fàtàwà ló ń jáde especially nílẹ̀ yorùbá tó yẹ pé wọ́n ń kàn dẹ́mu gbogbo oríṣiríṣi ẹlòmínà ìbọná ti ráyè pé ìbọná ti rí súfí tó ń ṣe ṣáná bí jókòó súfí ni àbí kíní kan wọ́n kàn dẹ́mu ọ ní gbogbo àwọn tó bá ti jókòó ẹ̀ wọ́n ti ṣe ṣírìkùn wọ́n ṣe bídíà gbogbo eléyìí ni wọ́n ní wọ́n ṣe wọ́n ní àsálàtù tó ń lọ nọ́sfàtù ní kọríbù ní ìbọná ti gbọ́ pàná bí ń ṣe àwọn ẹlòmíì tẹ́ni sàlátù ní fàtì àti ẹ̀gbọ́dọ̀ ṣe rárá ni ipe nítorí kí ni sàlátù ní fàtì òtẹ́ ẹ̀gbọ́dọ̀ àgbọ́dọ̀ ṣe ni nítorí pé kí ni ẹlòmíì tẹ́ ń gbé sàlátù ní fàtì ó ń gbé ṣe pè ní ipe sàlátù ibrahimu ẹ̀kọ́ làná bí ní ká máa ṣe gbogbo kíní yìí ni ẹ gbọ́ lẹ́nu bàbá wa àṣekẹ̀bà ibrahim al-misiri ẹ̀yin tí ẹ béèrè ìbéèrè lórí ọ̀rọ̀ báwo la ṣe lè pin ogún ogún pínpín nínú ẹ̀sìn gbogbo ẹ̀yin tí ẹ béèrè lọ́wọ́ wa lórí ọ̀rọ̀ ogún pínpín nínú ẹ̀sìn yìí bàbá wa ní pé òun ṣe tọ́pìkì kan tó yẹ pé ọdún kan lé ní aṣíntìrìtì ẹ̀ lọ pé kò ń ṣe tọ́pìkì kan nítorí pé kí ni tọ́pìkì tó ó kẹnu ni fún àwọn bàbá wa ní àsìkò ní ìgbà nítorí pé kí ni iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn nítorí COVID-19 yìí la ṣe rí wọn ó jẹ́ kí wọ́n wà ní law school lọ́wọ́ báyìí nítorí mo sọ wípé nígbà tí ó bá tí everything bá lọ a máa fi Sheikh Barrister Nuruddin Ibrahim al-Misiri a máa fi sínú orúkọ wọn kí ọlọ́run kó gba ilé ìbàdàn fún wa ọlọ́lá ayélujára ayélujára ọlọ́lá Muhammad Rasulullah olùbéèrè tó béèrè yìí tọ́pìkì yìí làwọn bàbá wa ni wọ́n ti treat fún wa yìí wọ́n dẹ̀ ti ṣàlàyé fún wa so gbogbo ẹni tó bá ní ìbéèrè láti pè ìwọ tó bá dẹ̀ ní ihun tó ń wí yìí kò rí bẹ́ẹ̀ bàbá ní àwọn máa ń wẹ́kọ̀mù kéèyàn challenge àwọn káwọn jọ gbé tíratíra wọn káwọn jọ sọ̀rọ̀ ṣùgbọ́n kò sí ẹ̀rí lórí wípé ànábì ò ṣe nǹkan ìyẹn ò ní ká má ṣe níwọ̀nba tí ò bá ti tako alukurani ọlọ́run àti sunna ànábì wa mahama tí ò bá ti tako ṣùgbọ́n pé ànábì wa ṣe nǹkan àwárí táwárí inú ẹ̀sìn ìyẹn ò sọ fún wa wípé a lè ṣe kọ́lọ́hún kó bá wa jẹ́ kí ẹ̀mí bàbá wa Sheikh Ibrahim al-Misiri kọ́lọ́hún jẹ́ kí ẹ̀mí wọn kí ó gùn ọlọ́lá ilá ilọ́lá ọlọ́lá Muhammad Rasulullah ọlọ́lá òwúrẹ́ wọlé àkúwọ́ta ilẹ̀ abilá ilẹ̀ azim àfi eléyìí a máa fi yọ̀ǹda àwọn bàbá wa Sheikh Ibrahim al-Misiri a máa yọ̀ǹda àwọn kí ọlọ́run kó bá wa ṣàánú yín kó bá gbàdúrà yín jù báyìí lọ tó bá tún di ìbéèrè ní ẹ jẹ́ ká pàdé bàbá wa Sheikh Mutiwula lórí ohun tọ́pìkì tá à ń pè ní shirk kí là ń pè ní ẹ̀bọ ṣíṣe tó yẹ pé gbogbo àwọn àáfàá ni wọ́n ti kàkún ẹlẹ́bọ lẹ́ni ṣùgbọ́n ẹ máa gbọ́ ìtumọ̀ ẹ̀bọ ṣíṣe lẹ́nu bàbá wa Sheikh Mutiwula lẹ́ni ọlá nọbìlà tó bá di ọlá ẹ máa gbọ́ ọ̀rọ̀ nípa àkíyídá wàtàsọ́wùf lẹ́nu bàbá wa Sheikh Abdullahi Olúwatóyìn Sàláàtì ọlá nọbìlà ọdọ ọlọ́run kí ọlọ́run kó bá kí gbogbo wa pátá kó dẹ̀ gba ìbáàdà wa gbogbo láyé tolùkọ́dúrì wa tá à ń wá òru láyé ọlọ́run jẹ́ kárí ọlọ́lá ilá ilọ́lá ọlá Muhammad Rasulullah mọ̀lánà àmàyọ̀ǹda yín kí ọlọ́run kó bá gbàdúrà yín ọlá nọbìlà ọdọ ọlọ́run àwọn tọ́pìkì tí wọ́n tún sẹ́ndì sí wa á fọwọ́ dẹ̀ sí yìí dẹ́ bá tún fẹ́ mú mbẹ̀ tẹ́ bá tún fún wa ń bẹ̀ ọlọ́run àyọ̀ǹda àlàáfíà ara fún yín ẹ bá kí bàbá wa mọ̀lánà Sheikh Abubakar pé wọ́n ṣe o wọ́n kú gbogbo a máa retí nǹkan àwọn ìwà látọ̀dọ̀ wọn o akàrànkànlá na ṣùkùrẹ́ yamuláyà. ẹ pè wọ́n wọ́n fún yín jọba ti ní. na ẹ ṣe gan sa salamu alaykum. naam alhamdulilayi rabbil alamin ibi tá a máa bá programu wa délé ní òun ni a sọ fún wa yìí ẹ jẹ́ ká pàdé lágo mẹ́rin ọ̀sán yìí tá a máa pàdé pẹ̀lú àwọn bàbá wa Sheikh Mutiwula Isa Esinobiwa ní aago mẹ́rin after 4:15 làwọn náà ó bẹ̀rẹ̀ lecture wọn kí là ń pè ní shirk kọ́lọ̀n kó gba ilé ìbàdàn fún wa ọlọ́lá wọlọ́wọlọ́ àkúwọ́ta ilẹ̀ abilá àríyìnlá azin ọlọ́lá rọ́bàní àtàkọ̀ bálẹ̀mìnà ìnákàtà sẹ̀mìlá alẹ́ rọ́bàní àtìnà fi dúró ní asẹ́nàtà wọ́n fi ra àkérèdè asẹ́nàtà wa kí ní azabana àtọ́fún wa pé ààyè tá a wà yí ààyè mímọ̀ ni ààyè tí a ti máa ń kọ́ mímọ̀ ni al-islam and sufism àwọn àfáà wa t
ti won kewu yanju nilu aziari awon ti won kewu yanju nilu aziari awon la gbe wa yato sawon afa ele oli oli fenu te pe won ma so e gbe gba ta won soro won toka awon afa ti won ta awon afa ele iso ti won ta e sugba awon ta won awon afa esin o se neto ati se e de mere awon afa esin wa ton ni won o se e mere awon ton ni won ma se wa sugba won ni ka si da won ko ta won ba ka awon to so ko ma se sita ashiri awon otu ashiri awon otu awon yin o li tele won ohun ni gbogbo ohun ti won se yen sugba laye ta wa yi al islam and sufism aye ta tin tu mimo kale ni imma sharia imma akida imma tasawufu gbogbo imma to ba na oni gbogbo lawon afa wa ni ata imma hadith papa ana awon afa ti won jina na hadith yi ti won de ready lati chi challenge pelu eni kokon won to ba ready lati pe ona won o sa o gbogbo bi te ba wa e so fa won a ko camera a ko gbogbo e a tele won ni pelu ogun olohun al islam and sufism aye ni kolon ko gba ni ibada fun wa ma daru ola na bi lodo lo gbogbo awon ti won ran sawia ti won ran al islam and sufism ti won ran lowo alajuwa annafi abimbola omadenga anod of nako at our brothers wa nilu london kaki america ti won ran ton ra data fun gbogbo awon afa yi olon ba so won le san dada ala la hawla wala quwwata illa billah ali emi de kokon ni mo seto emi ati admi wa agba afa wa yusuf juma lajo seto ati emi ati won olohun madun wa lada re olohun ko gba ni ibada fun wa gbogbo awon eni olohun ti won ba wa da si oju ona yi ton ja won afa te ta ba ti pe won kia ni won dahun gbogbo won na patapata ni a n pe ni inu wa n dun kolon ba se dada fe ni kokon wa ala la ilaha illallah ala muhammadur rasulullah ala rabbana atina fi dunya hasanatan وفي الآخرة يا سنت وكنا عذاب النار سبحان ربك وبسطه من يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين زاوية القادرية الثمانية بشرى يا تبي القادرية للتعلمون ولقوس الأنية بشرى يا تبي القادرية للتعلمون Islam and Sufism TV with full package. Ya Baba na ya Nilal Mali, aya Saadu Shawami Khalijibali, aya Sifu ya Mashar Rijali. Kulu li kulli nasi la nubali. ASTV is ready to give adequate teachings and responses to quench your long thirst of worldwide knowledge. It is ready to provide you needed guidelines and clever observations to sharpen your insight. It is ready to provide you needed guidelines and clearer observations to sharpen your insight in understanding the basic sciences and morals of Islam. Bismillah, for now, we are starting with 3 days online programs. On Mondays, morality and ethics of Islam, where we'll be discussing analysis and code of moral principles. On Fridays, contemporary and controversial issues in Islam, where we'll be rectifying some misconceptions in Islam with facts from Kitab and Sunnah. On Saturdays, Sufism, where we'll be giving definition of Sufism, its history, its significance, and provide basic facts. Time, always check our social media account for timely updates. Host Al-Khalifatu Suleiman Abdurrahman Muhammadur Raji, Khalifatu Qadri Samania, UK and Ireland. You are welcome to our online programs. No discrimination, no bullying, no any sort of abuse, no oppression. Everything with us is Islamically justified. Happy viewing! ASTV, Al Islam and Sufism TV!